Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ èdè Yorùbá ti òní. Ẹ̀kọ́ èdè Yorùbá ọ̀rọ̀ àsopọ̀. Ọ̀rọ̀ àsopọ̀ ni ọ̀rọ̀ tí ó ń so ọ̀rọ̀ pọ̀. Ó ń so àpólàpọ̀, ó sì ń so gbólóhùn pọ̀. Ọ̀rọ̀ àsopọ̀ kìí dá ìtumọ̀ ní. Ó gbọ́dọ̀ jẹyọ nínú gbólóhùn. Àpẹẹrẹ ọ̀rọ̀ àsopọ̀: àti, ṣùgbọ́n, àmọ́, tàbí, yálà, síbẹ̀, bóyá. Àpẹẹrẹ ọ̀rọ̀ àsopọ̀ nínú gbólóhùn: Ṣadé àti Bọ́lá ka ìwé. Mo jẹun ṣùgbọ́n n kò yó. Adé bẹ̀bẹ̀, síbẹ̀ ọ̀gá kò gbà. Ẹ ṣeun. A ò ní rí jù báyìí lọ nínú ẹ̀kọ́ èdè Yorùbá ti òní.